káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá gbé ti ń gbọ́ mi, tí àkókò bá lè wà níbikíbi tí a bá wà lásìkò yìí. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi, mo wá kí gbogbo orí adé nílẹ̀ Kóòtù Òjìrè pé àpò àfẹ́rẹ́ o. Mo kí gbogbo orí adé ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Oòduà pé orí adé á gbé gbogbo wa o, ilẹ̀ Oòduà ò ní dàrú o. Orúkọ èmi tí mò ń kí wa ni arábìnrin Títílayọ̀ Ọ̀jẹ́lẹ́yẹ Tinubu, èmi alágẹmọ kúsàrò, Ahmed ọ̀la alágẹmọ kúsàrò. Tójú ò bá ta lágẹmọ, ó yẹ kójú ta láàrò. Òòrùn tí àtúbọ̀tán ẹ̀ Bọ́lá Tinubu Ahmed, ó fẹ́ ta ìran Yorùbá, ó wá ń ṣe báṣabàṣa. Gbogbo òòṣà Oòduà mẹ́rìndínlógún tó wà nílẹ̀ Kóòtù Òjìrè bínú sí ẹ o. Obìnrin ìlú bínú sí ẹ, ọmọdé ìlú bínú sí ẹ, àgbà ìlú bínú sí ẹ. Ó yájú sí ọba Ọọ̀ni Ilé Ifẹ̀, Ògúngúnùsì, ó yájú sí ọba. Gbogbo gbanúmalẹ̀ Yorùbá bínú sí ẹ. Ó torí pé ó fẹ́ di ààrẹ orílẹ̀-èdè, ó rántí àtúbọ̀tán, ó rántí ọjọ́ ọ̀lẹ. Wọ́n ní gbogbo ọmọ tó sọ lẹ́nu sápò yàkọ́. Tinubu, tí bàtà bá ń ró lárójù, ó mà fẹ́ yá ni. O ò lè rí ilẹ̀ Oòduà ta o, o ò lè rí ọmọ Yorùbá tà. Àwọn alálẹ̀ Ifẹ̀, àwọn alálẹ̀ Oòduà ní fún ẹ ṣe Bọ́lá Ahmed Tinubu. Kí ló dé? Ṣé nítorí ayé yìí, nítorí owó yìí, nítorí ipò yìí, ó wá fẹ́ ta gbogbo àwọn ọmọ Kóòtù Òjìrè fáwọn gàmbàrí, àwọn ọmọ tán lóríkì, àwọn ọmọ mèkútúrú mèkáfò, àwọn ọmọ tán níran. Gbogbo òòṣà Yorùbá ò ní jẹ́ kó ṣeé ṣe fún ẹ o. Wá gbọ́ o Tinubu, wá gbọ́. Tí àlọ́ bá lọ àbá bọ̀, tí àlọ́ bá lọ àbá bọ̀, gbogbo ohun tó ṣe fún kábíyèsí Ọ̀jájátù, Ògúnùsì, Ọọ̀ni Ifẹ̀, ẹdìyẹ àràn ni kì í ṣe ohun àjẹgbé o. Ẹdìyẹ àràn ni kì í ṣe ohun àjẹgbé. Ó fẹ́, ó kọ̀, àwa Yorùbá fẹ́ pín. Àbáwọn Fúlàní ṣe mọ́. Èyí tó ń pa ọmọ Oòduà nípakúpa tó gẹ́. Má talẹ̀ Yorùbá o. Olódùmarè á yọ Yorùbá lóko ẹrú. Inú àwọn ọmọ Odùduwà kò fi jó àjórẹ̀ yìí. Bọ́lá Ahmed Tinubu, tètè lọ ronú, lọ ronú, lọ ronú, lọ ronú. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ Oòduà náà la gbé ẹgẹ ṣetán tó wá sọ̀ pàkọ́ nù.